الحمد لله رب العالمين والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وذريته وصحبه أجمعين. orúkọ tèmi ni Mubarak Dawood. Àwa ń bí lónìí fún ẹgbẹ́ Yusratul Hajj tó ṣe wípé èmi ni Ọlọ́run ní kí n jẹ́ olórí fún, èmi ni president société Yusratul Hajj tí ó wà náà société tí ìjọba fọwọ́ sí níbi kan mọ̀ kó àwọn èèyàn lọ sí hajj lọ́dọọdún. Ọjọ́ tòní ó jẹ́ ọjọ́ tó ṣe wípé a mú láti fi ṣe ìmára ẹni láàrin àwa tá jẹ́ aṣojú société yìí àti àwọn alálàájì tí wọ́n ń bá wa lọ. Pàtàkì jùlọ ń bẹ, iṣẹ́ mẹ́ta la gbé ṣe lọ́jọ́ tòní. Iṣẹ́ alákọ̀ọ́kọ́ òun náà ni àmójútó àwọn alálàájì látọ̀dọ̀ àwọn dọ̀tọ̀ tí ń bá a lọ tí a mọ̀ sí dọ̀tọ̀ Shakiratu Badiru. Àwọn ni wọ́n jẹ́ dọ̀tọ̀ àgbà tó ṣe ń pé wọ́n ti ń lọ sí hajj tí wọ́n mú àmójútó àwọn alálàájì ó tún lé ní ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n sásìkò táwa yìí. Ẹni tó pẹ̀lú wọn náà ni Tamsiratu Adam Bababodi tó ṣe ń pé òun náà ti ní kọjá ọdún mẹ́wàá nínú iṣẹ́ hajj. Àwọn méjèèjì dání kí wọ́n mójútó àwọn alálàájì lọ́jọ́ tòní láti bá ní ìbánisọ̀rọ̀ pẹ̀lú wọn láti check ara wọn kí ní àmójútó aláwọ̀ oníkálukú kí wọ́n ti kọ ìwé fún wọn láti sílọ tí wọ́n lọ sí fàmọ́sí tó ní kálukú lọ ra tiẹ̀. Ó máa di pé tábà dé inú ìrìn àjò eléyìí bá fa dọ̀tọ̀ ó ń tọ̀ wọ́n fà kò ní á lè ní àǹfààní àti mójútó gbogbo wọn papọ̀ lásìkò kan náà. Lẹ́yìn àmójútó ara, àwa sọ nípasẹ̀ èyí ní ìpele kejì kí ni ìrìn àjò náà jẹ́, ọ̀nà wo ló fẹ́ gbà fi rọrùn, báwo la fẹ́ yìn ìrìn àjò náà gbà ní ìpele aṣọ ní gbogbo èdè. Nítorí société Yusratul Hajj àwọn adájá aṣojú ń bẹ, Faransé wà ń bẹ, Yorùbá wà ń bẹ, Haúsá wà ń bẹ, Dèndé wà ń bẹ, Zẹ́rúmà wà ń bẹ, gbogbo èdè tí wọ́n ti sọ lórílẹ̀-èdè ọ̀dọ̀ wa ń bí náà ni ó wà nínú ẹgbẹ́ Yusratul Hajj aṣàlàyé fún nínú gbogbo èdè. Èyí tó wá pẹ̀lú ẹ̀ tó jẹ́ ìpele ẹlẹ́kẹta, òun náà ni bàbá fẹ́ ṣiṣẹ́ a máa ń mọ owó ọ̀yà tán fẹ́ san fún wa ni. Èyí ni èrè jẹ́ tí ń bẹ látara iṣẹ́ hajj. Wọ́n fún wa lóúnjẹ mi, Imam Adam Faiz àwọn ni wọ́n fún wa lóúnjẹ mi. Báwo ni a ṣe ṣiṣẹ́ hajj pẹ̀lú èrè jẹ́ olówó àlérí àti erigun iṣẹ́ hajj kọ̀ọ̀kan kí ni àwọn èrè jẹ́ tó wà ń bẹ̀. Kò bá jẹ́ níwọ̀n bá ṣókí àwọn ohun tí a gbé ṣe lọ́jọ́ tòní nì. A sì ní nínú àwọn alálàájì àwọn àfáàfáà àwọn ìmáàmù gẹ́gẹ́ bí ìmáàmù Gbàdámọ́sí Suleiman ti Akari, ìmáàmù Mọ́sáàsì táwà ní ẹ̀gangan Mosque Central Zainab ti Yàgbé àwọn àti ìyàwó wọn àti àfá Abdulaziz ọlọ́nsà kẹwàá lọ́dún ìpọ̀ náà àfá àtàwọn ìmáàmù tíṣẹ́ náà fi hàn fún wa. Aṣojú wa kan àwọn tí wọ́n ní Saudi àwọn ànàkùn mẹ́fọ̀l Owólabí Saliu tí wọ́n ní ilé ike ó ní àlọ́bí àtọ́ ní Kútọ̀ngbé lọ́hùn tó náà kó wà pọ̀ lẹ́nu kankan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ó yẹ ká fi tábà ṣe ní lórí à ń dúpẹ́ ni. Ọba àlúwà yìí òun ló ronú lórí báwo ni iṣẹ́ hajj yóò ṣe máa lọ lọ́wọ́ bí ti ṣe ń lọ yìí. Gẹ́gẹ́ tó ṣe ṣàtúnṣe nínú gbogbo iṣẹ́ ní Benin ọwọ́ nípa iṣẹ́ hajj. Èyí ọwọ́ tó wá gbé ka adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yọ wá kò ní oko gbèsè. Àkọ́kọ́ nìyẹn. Kò sẹ́ni tó ṣiṣẹ́ hajj nísìn kọ́lọ́n kó yà wá ya mùsíbà tún tọ́lọ́run bọ̀ lè fi dáyàwó. Àmì yọ tọ́lọ́run gbé ka fún wa pé yọ ọwọ́ ọba àlúwa nísìn gbèsè jìnnà sí gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ hajj. Lẹ́yìn eléyìí ọwọ́ tán tún fi àgbé kalẹ̀
kò sí pé mo sanwó mi lọ gbogbo tó bá ti sanwó ó gbọ́dọ̀ rí físà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àyàfẹ́ tó náà bá pè sóhun ní nǹkan mí lè dé mọ́lẹ̀ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ṣá lẹ́nu kan ó yẹ kí a ṣàdúrà ní ti gidi fún ọba àlúwà yìí pèsè gbogbo àwọn mínísítà tó yàn sí di iṣẹ́ hajj gẹ́gẹ́ bí mínísítà tí mójútó àlàáfíà mínísítà tí mójútó àlọ́ àbọ̀ nípasẹ̀ transport bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí lọ àti àwọn mínísítà bí àdánbí tó jẹ́ mùsùlùmí tó yẹ pé òun ni ó mú gẹ́gẹ́ bí ẹni ta lè ronú kan tó jẹ́ mùsùlùmí láàrin àwọn oníjọba tó yẹ pé òun ló wà lérí ẹgbẹ́ àwọn tí wọ́n mójútó ṣe hajj tán lọ wọlé nǹkan kan tí wọ́n á fún ìjọba lábọ̀ lẹ́nu kan a dúpẹ́ fún wọn kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè ṣe jù báyìí lọ kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè ṣe dáadáa ju níta ṣe ń rí yìí lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Au nom de Dieu le clément, le miséricordieux, que la paix et la bénédiction de Dieu soient sur le prophète Mohammed, sallallahu alayhi wa sallam, sur toute sa famille, sur ses illustres compagnons et aussi évidemment nous qui suivons le chemin de la Sunna. Aujourd'hui, le groupe Yusrat al-Hajj, un groupe agréé au pèlerinage avec des convoyeurs attitrés, responsables, qui connaissent le métier. On a organisé aujourd'hui la journée du pèlerin. Et cette journée du pèlerin, c'est une journée d'information. D'abord, c'est une journée d'information. Et secondo, c'est une journée de visite médicale. Journée d'information, pourquoi? Parce que le pèlerin qui est censé aller à la Mecque est censé avoir à sa portée quelques informations qui lui permettront d'abord de se sécuriser en tant que personne et aussi de savoir ce pourquoi il est en train d'accomplir ce cinquième pilier de l'islam. Nous avons de long en large pendant près de 3 heures de temps et dans toutes les langues. Nous avons parlé du pèlerinage, des différents rituels à faire, de l'étape de Médine jusqu'à Arafat, jusqu'à nos départs pour Cotonou. C'est le lieu de remercier évidemment le chef de l'État pour toutes ces réformes qu'il a eu à y mettre dans ce domaine viable, qui est un secteur très important, qui est un secteur religieux pour les musulmans et qui aujourd'hui, les Béninois de façon générale accomplissent le Hajj dans de meilleures conditions. Qu'Allah accepte ses invocations et qu'Allah le rehausse davantage. C'est aussi la journée de visite médicale parce que nous savons que les pèlerins, parfois par manque d'informations, se donnent à certains médicaments qui sont parfois prohibés au niveau des autorités saoudiennes. C'est le temps de mettre en valeur les docteurs qui sont avec nous pour qu'ils puissent discuter avec eux, savoir le mal ou les maux dont ils sont en train de souffrir et de pouvoir de revoir les médicaments qu'ils ont l'habitude de prendre et de pouvoir leur donner, si possible, d'autres médicaments au cas où ce sont des médicaments qui sont interdits sur le sol saoudien. Chaque pèlerin passe devant le docteur, expose ses maladies, expose ses contraintes et enfin le docteur essaie de voir les médicaments pour voir si ce sont des médicaments appropriés. Aujourd'hui, c'est une étape très importante qui annonce les débuts de départ, le débat officiel du groupe Yusrat al-Hajj pour l'Arabie Saoudite. Inch'Allah, dans les 48 heures qui suivent, nous allons prendre des pas. Et le pèlerin aujourd'hui a tous les instruments qu'il faut, tel un enfant qui part dans un centre d'examen. Il a tout ce qu'il lui faut pour être un meilleur candidat et que le reste, c'est à Dieu de lui faciliter la tâche. C'est comme ça que je peux vous résumer un peu ce qui s'est passé aujourd'hui à la journée du pèlerinage organisée par le groupe Yusrat al-Hajj, dont je suis aussi membre fondateur. À Daoul TV, que Dieu vous récompense de ce que vous venez de faire. Toute personne qui s'investit religieusement, avec amour, dans un domaine spirituel, il n'y a qu'Allah qui puisse vous récompenser. Ça sera une télé, Inch'Allah, qui sera connue sur le plan national et international. Et vous qui travaillez aussi pour cette télé, Allah va vous bénir votre progéniture. Et c'est possible vous accorder aussi cette chance de pouvoir lui rendre visite dans ce lieu sacré. Il le fera pour vous, pour les membres de vos familles, et va vous rehausser de façon professionnelle dans tout ce que vous êtes en train d'entreprendre, Inch'Allah, que ce soit de façon individuelle ou collective, il bénira vos activités. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabi ajma'in. Èmi ni amakwe ni Alhaji Samoil Saoudien. Mo jẹ́ ọ̀kan nínú ìjọ Yusrat al-Hajj tí a ń ṣe ògùnmọ́ àwọn alálàájì wa tán fẹ́ lọ sí Maka. À ń ṣe
a kó àwọn alálàájì jọ láti wá dá wọn ní ẹ̀kọ́ àti gbẹ̀rì forum tàbí fún àwọn information technique lérí forum nísìn á pè wọ́n jọ pé ẹ máa bọ̀ ẹ jẹ́ ká ríra wa kí a fi ṣe àlàyé fún yín kí ló dé tá à ń lọ Mákà kí ni a fẹ́ lọ ṣe ní Mákà iṣẹ́ wo náà lọ ṣe ní Mákà báwo ni a ṣe gbà tó ń gbé a fi kó oríire gbogbo tó wà nínú Mákà ní ìpè tí a pè lónìí a sì pé gbogbo wọn alálàájì gbogbo náà ni wọ́n dá lóhùn tí ẹ rí ìjọ Usratul Hajj àwa ọ̀jọ̀gbọ́n mélòó kan la pa pọ̀ la fi créé Usratul Hajj náà àwa gbé Imam Mubarak mo la gbé síwájú bí président gbé wọ́n máa ṣe ìjọba lọ ìjọba yẹn ó wà rotatif ní niveau wa ní ọjọ́ òní gbogbo àti akọ́ra àjọ náà ta fi fọ́mí Usratul Hajj a pè ní kálukú máa ń gba èrò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tàbá àgbà a máa kún wọn pọ̀ wọn náà nìhun tí a ṣe lónìí ní àríwá a ní àwọn dọ́kítọ̀ náà nìsí wọ́n examiner pèlérìn kọ̀ọ̀kan tí ó ṣe wọ́n kí ni àwọn amódi kéèké tó àlẹ́ ara wọn àwọn báwo ni a lè conseiller wọn gbà àwọn ìwé kéèké tí wọ́n lè lò àwọn tó wọ́n ṣe bẹ́ẹ̀ ni àtúndé rôle àwọn èèyàn tí wọ́n ṣàlàyé kí ni a lọ ṣe ní Mákà báwo ni a gbé omúra gbà gbogbo ẹni tó bá tẹ̀lé Usratul Hajj tó lọ sí Mákà tí wọ́n bá dé tí wọ́n bá bí pé báwo lẹ́ ń ṣe omúra gbà o ó gbọ́dọ̀ kó pọ́n yín sans hésitation àbáṣe omúra bùṣe báwo la ń ṣe hajj gbà hajj wo la ń ṣe gbogbo ẹni akọ wọn ní òní báyìí ǹjẹ́ ibikíbi tí ẹ bá wà tí ẹ bá ti rí ìkéde wa yí báyìí ẹ máa wá wa kiri Usratul Hajj ta ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ máa bá wa wá ìjọ tó dáa ni ìjọ tí ń kóyàn lọ ní tí ń kóyàn lọ sí Mákà ní ìfọ̀kànbalẹ̀ láti gbà tí ẹ bá ti san báyìí láti máa mójú títí a fi dé Mákà tàbá kó Mákà títí a fi padà wọlé a máa ń lọ rí a sì máa ń bọ̀ rí Ọlọ́run bá títí fún wa ṣe láti bí ọdún tí a ti ń lọ tá ń bọ̀ tọ́jú ìbá ipa Ọlọ́run kó ṣe ní ìwọ̀n fún wa Ọlọ́run kó ṣọ́ wa lọ Ọlọ́run kó ṣọ́ wa bọ̀ Àdáwọlé TV tí ń gbà wá báyìí iléeṣẹ́ náà Ọlọ́run ní jó parẹ́ iléeṣẹ́ náà Ọlọ́run jẹ́ ọmọ dàgbà sí iléeṣẹ́ náà Ọlọ́run fa àlùbáríkà sí àlùbáríkà nìkan gbogbo Ọlọ́run bá fa àlùbáríkà sí iléeṣẹ́ náà olóògùn Ọlọ́run tó bá dẹ̀ mí àtúnyẹ wọn báyìí tátù pé wọn pé ẹ wá o kíní tí ẹ ṣe Haji Samowi Ibolowa Haji Samowi Ibolowa ìjọ yìí mo fẹ́ tẹ̀lé lọ Mákà ẹ máa pè wá bàbá tó bí mo ti ṣàdúrà kan fún mi Ọlọ́run jẹ́ ká dúrà náà kó gbàlé mi léyìí kó gbàlé gbogbo ìjọ mi léyìí ó ní pé kí ni a máa wá ẹ kiri ni wọ́kọ́ ló máa wá wọn ǹjẹ́ àtọ̀ ọlọ́dọ̀ yìí ẹ máa wá gbogbo gúrú Usratul Hajj ẹ máa pè wá lọ́kọ̀ọ̀kan ẹ máa bọ̀ mo ní àmì mẹ́wàá tó fẹ́ lọ Mákà mo ní àmì méjìlá tó fẹ́ lọ Mákà ìjọ oríire náà níjọ Usratul Hajj ilà àmàm insha Allah wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. alhamdulilayi wa salatu wa salam ala ashrafil anbiya sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún Ọlọ́run ọba lọ́pẹ́ púpọ̀ lérí oore tó ṣe fún wa lọ́jọ́ tòní. Ọjọ́ tòní náà jẹ́ ọjọ́ kan tí ó jẹ́ ọjọ́ tòní lọ́dọ̀ gbogbo ẹgbẹ́ Usratul Hajj tí wọ́n gbà lérò pé bàbá fẹ́ ṣe kankan a máa ń palẹ̀ mọ́ ni nínú palẹ̀ mọ́ ìlọsílò Olúwa tí ẹgbẹ́ náà dálẹ̀ lónìí òun ìpàdé láti kó gbogbo àwọn alálàájì ìwọ̀njọ láti òkè lọ́hùn títí wá sàlẹ̀ ní láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn nípa báwo la ṣe ń rìn hajj tí wọ́n fi ń rọrùn tí sì wọ́n fi ń jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ẹgbẹ́ náà dá irú ìjòkó bẹ́ẹ̀ lẹ̀ tọ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé mi náà Imam Suleiman Badamasi ti Rákáyé tí mo bá yín sọ̀rọ̀ yìí èmi náà jẹ́ kan nínú àwọn èrò wọn lọ́dún yìí tèmi náà rò pé kí n gbọ́dọ̀ wọn kí n lọ fi ṣe hajj nígbà tá a dé bí arí pé tó dáadáa ni àkọ́kọ́ ẹni tí arọ́pẹ́ lọ́dọ̀ rẹ̀ òun ni bàbá wa tó jẹ́ olóyè ìlú wa ìgbọ́n àwọn Pakistan náà a ké pípọ̀ fún ọwọ́ tí fi ń ṣètò hajj ní àsìkò rẹ̀ yìí kódà tálàlájì bá rí hajj ṣe dáadáa ọlá wípé ó fòfin sí ó sì pàṣẹ wípé gbogbo ìgbésẹ̀ àkọ́kọ́ tálàlájì ó gbèrè pé kánkóhùn lé pẹ̀lú ìrọ̀rùn lọ́jọ́ tán mọ̀ láago tán mọ̀ wọ́n wá lọ sọ sí ìlú Madina gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ láti lè gbanú mẹ́kọ́ọ̀tù Madina lọ sí ìlú Maka ó ṣe pàtàkì nítorí pípọ̀ náà wọn àsìkò hajj tó kọjá àwọn èèyàn máa ń fèlè ọ̀rọ̀ mẹ́kọ́ọ̀tù yẹn wọ́n máa ń fèlè ẹlòmíì ó wọkọ̀ òfurufú yóò lọ sọ̀kalẹ̀ sí Jídà kò ní gbé ìkọ́rọ̀mù dáadáa àwọn
àmọ́gbà tó dé ti bàbá Baptiste àánú ó ṣètò débi pé Madina lẹ́kọ̀ọ́ sọ̀kalẹ̀ sí mẹ́kọ́tù Madina ẹ̀ sì ni mẹ́kọ́tù tó ní ládájú ládà ẹ̀ pé torí pé tẹ bá gbé ìkàràmù bẹ̀ ẹ wà lórí ọ̀nà fún àsìkò pípọ̀ tẹ́ máa fi yin Ọlọ́run tẹ́ máa fi pè Ọlọ́run ẹ̀rí bẹ́ẹ̀ aláàjì tó bá sì ń gba Mákà lọ àsìkò tí ń lọ hajj lásìkò tí ẹ̀yìn yóò májọ́ tó fẹ́ lọ yóò májọ́ tó fẹ́ dé ó ṣe pàtàkì kó lọ ẹ lè máa wo program tó ṣe àkí ọba àlùwà Baptiste àánú lórí ètò ṣe ọlọ́mọ asán lẹ́sàn ọlọ́mọ amúlò náà láti kí náà wọ́n dàrú ìrọ̀wọ́ ẹ̀ àwa kí gbogbo àwọn ọ̀gá àgbò pátá táwọn náà gbọ́nà sí òfin ìjọba lọ́nà tí gbogbo ẹ̀ fún ìlọ bó ṣe yẹ gẹ́gẹ́ bí ìmọ̀mù tó fẹ́ ti sọ tẹ́lẹ̀ pé kò sí péyàn sanwó lásìkò Baptiste àánú tí ọ̀nà hajj tó bá ti sanwó ọlọ́mọ sì pè lọ́run tó lọ jẹ́ pé náà àkí ọlọ́run lórí ọba tó ṣe èmi náà wá gbọ́dọ̀ láti wo kí ni ètò tó ń gbé kalẹ̀ wọ́n rí pètò dáadáa ni gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tán ṣe fún àwọn àfáà tán ṣe fún àwọn alálàájì táwọn ìmáàmù ẹgbẹ́ náà ṣe wọ́n rí pètò dáadáa ni kódà èmi náà dá sọ̀rọ̀ ń bẹ̀ mo sì fún wọn ní ìwọ̀nba ẹ̀kọ́ tó yẹ kí n fún wọn inú ẹ̀ náà láti gbé ètò kalẹ̀ láti yẹ àwọn alálàájì mọ̀ pé kí láìsàn tí ń ṣe oníkálukú kí wọ́n lè fún mi ewé tán kọ̀ fún àbáwọn tó ti ní ewé tán lò tẹ́lẹ̀ kí wọ́n ṣèwé fún wọn kí wọ́n jẹ́ pé ewé tí ò dáná fẹ́ gbé wọ́n sàn ní ètò náà ètò dáadáa kọlọ́n kó jọjá ní kó ṣe lílọ wa náà ní dáadáa kó ṣe àbọ̀ wa náà ní dáadáa ká gbéra lé láyọ̀ ká dọ̀hún láyọ̀ ká padà wálé láyọ̀ àwa kí ẹ̀yin náà tẹ́ jẹ́ léṣẹ́ Dáwọ́lì TV tẹ́ wá ń gbé ọ̀rọ̀ lọ́dọ̀ wa ọlọ́run gbé léṣẹ́ yín ga jù báyìí lọ àlùbáríkà tó pọ̀ yóò sì wọ́n lùkù sáré ìṣeun ọlọ́run ní ṣe lè láṣọ lọ fún wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó kọ tèmi ní Ájà Ṣakiratu Bádírù Ọjọ́rì. Mo jẹ́ èèyàn kan nínú ẹgbẹ́ hajj docteur ni mí docteur plus précisément je suis gynécologue obstétricienne. Par rapport au pèlerinage, je crois que depuis l'année dernière, par rapport à l'organisation du pèlerinage, on ne peut que remercier le gouvernement parce que bon, les convoyeurs sont satisfaits, de même que les pèlerins. On n'a plus de problème de vous avez pris l'avion, vous avez pris une maison qui n'est pas confortable. Donc, tous les pèlerins béninois sont logés, tout d'abord sont transportés par le même avionneur et ils sont logés pratiquement dans les mêmes logements et dans les mêmes conditions en Arabie Saoudite. Donc pour ça, nous remercions le gouvernement. Et par rapport au Hajj, nous avons initié la journée d'aujourd'hui. Vous savez, quand les gens veulent aller au pèlerinage, on les convoque à droite, à gauche, on parle. Et l'essentiel est pratiquement dilué avant le jour J. C'est pour cela que nous avons attendu pratiquement la veille de notre départ pour pouvoir entretenir les pèlerins sur les rites du Hajj et le bon comportement pour avoir la bénédiction de ce Hajj-là. Et en même temps, contrôler certains médicaments que les malades ont l'habitude, les pèlerins ont l'habitude d'envoyer à la Mecque et qui ne sont pas autorisés là-bas. Et ensuite voir s'il n'y a pas certaines pathologies vis-à-vis de ces pèlerins qui peuvent les empêcher de bien faire le Hajj. Et en même temps, contrôler les passes vaccinales, tout ce qu'il y a comme santé, on a contrôlé aujourd'hui. Donc voilà à peu près pourquoi on a initié la journée d'aujourd'hui. Les grands alphas imams ont expliqué à tout de rôle en différentes langues comment on va effectuer le rite du Hajj. Et le résumé de tout ça, c'est le bon comportement du pèlerin pendant le Hajj. Cela ne dépend pas du convoyeur, ni des alphas, ni de l'État. Ça dépendra, la bénédiction de ce Hajj-là va dépendre du pèlerin lui-même. Et la bénédiction, c'est le bon comportement. Je vous remercie.